Praise the Lord. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo tún kí wa káàárọ̀ sórí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún tòní. Lórúkọ Jésù yóò dára fún wa bí ẹ ti ń gbọ́ wa tí ẹ sì ń wò wá lórúkọ Jésù. Àmín. Ẹ jẹ́ ká gbàdúrà Ọlọ́run tó dá ayé àtọ̀run ẹ̀mí máa gbé ọ̀gá ṣe ọlọ́ba sọ wípé ó ṣe gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ dáríjì wá, yà wá sí mímọ́, rì wá sínú bọ́ ẹ̀jẹ̀ rẹ̀. À ń lọ sínú ọ̀rọ̀ rẹ̀ fi ọ̀rọ̀ rẹ̀ yé wa jẹ́ kó yé wa kó bá gbogbo ìparun wa àti ní òpin gbogbo kábọ̀ ìjọba o. Tó ti bá gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Nípa ìdarí Ọlọ́run, àkòrí ẹ̀kọ́ wa fún tòní náà ló dá lórí wípé ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Kí ni o mọ ẹ̀mí mímọ́ sí? Kí lo mọ̀ nípa ẹ̀mí mímọ́? A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run láti bí ọjọ́ bíi méjì àbí mẹ́ta sí mẹ́rin a kọ́ nípa sísin Ọlọ́run nínú ẹ̀mí àti òtítọ́. Sísin Ọlọ́run nínú ẹ̀mí àti òtítọ́. Ṣùgbọ́n ṣáájú gbogbo jásáré jọ wo ìwé ìṣe àwọn àpọ́sítélì orí ìkejì ẹsẹ̀ ìkẹtàdínlógún. Ìwé ìṣe àwọn àpọ́sítélì orí ìkejì ẹsẹ̀ ìkẹtàdínlógún. Ó sọ wípé Ọlọ́run wípé yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́. Èmi yóò tú nínú ẹ̀mí mi jáde sára ènìyàn gbogbo. Àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọtẹ́lẹ̀. Àwọn ọ̀dọ́mọkùnrin yóò máa rí ìran. Àwọn arúgbó yóò sì máa lá àlá. Praise the Lord. Yóò sì ṣe ní ìkẹyìn ọjọ́. Mo gbàgbọ́ wípé gbogbo yín pátá lẹ mọ̀ wípé ayé ti dògbó, ìkórè ayé ti pọ́n. Ìkẹyìn ọjọ́ ni àwa yìí. Ṣùgbọ́n tá bá ń sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́, eléyìí jẹ́ kó yé wa wípé ẹ̀mí mímọ́ èyí túmọ̀ sí wípé ẹ̀mí mi wà nìyẹn tó jẹ́ aláìmọ́. Ẹ̀mí mímọ́ èyí túmọ̀ sí pé àwọn ẹ̀mí kan wà tó jẹ́ àwọn ẹ̀mí àìmọ́. Mo gbàdúrà ẹ̀mí àìmọ́ kò ní ráyè nínú ayé mi àti ẹ̀yin ní orúkọ Jésù. Ẹ̀kọ́ yìí jẹ́ ẹ̀kọ́ tó yẹ pé a máa kọ́ pẹ̀lú ìdarí Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà torí wípé ó jinlẹ̀ ó sì gbilẹ̀ gan. Ṣùgbọ́n nípa ìgbéró ọ̀fẹ́ Ọlọ́run, a ó jọ kọ́ yóò sì yé wa ní orúkọ Jésù. Àmọ́ ẹ jẹ́ dánidúró fún tèmi nípa sísọ wípé ìwọ tó bá mọ̀ wípé o fẹ́ ní ẹ̀mí mímọ́ Ọlọ́run, tí ẹ̀mí mímọ́ Ọlọ́run wù ọ́, ó di dandan kó ní Jésù. Ọ̀pọ̀lọpọ̀ inú ayé lè sọ wípé wọ́n ní ẹ̀mí mímọ́ ṣùgbọ́n èso ayé wọn ò fi hàn wípé ẹ̀mí Ọlọ́run wà nínú wọn. Ṣùgbọ́n ìwọ tó bá mọ̀ wípé ẹ̀mí mímọ́ Ọlọ́run wù ọ́, bó ṣe ń wo fọ́nrán yìí, sátọ̀ Jésù lọ jẹ́wọ́ rẹ̀ ní Olúwa àti Olùgbàlà rẹ̀. Ìwọ tó bá dẹ̀ ti jẹ́ apẹ̀yìndà lẹ́yìn rẹ̀ padà lọ sọ́dọ̀ rẹ̀, òun nìkan náà ló lè fún ẹ ní ẹ̀mí rẹ̀. Lórúkọ Jésù yóò dára fún ọ.